See what this person said about this issue. What do you think? What do you think? Just listen to what he said about this issue and tell me what you think in the comment section. Wọ́n ti reject bá o, wọ́n ti reject àwọn olè, ìjọba ìṣẹ́lẹ̀kìtì. Wọ́n ti reject bá o, látẹ̀rí o, dé Àdámọ̀kọ́, látàrámọ̀kọ́, dẹ́fọ̀n, dọ́yẹ́, dé Kọ̀gòsì. Wọ́n ti reject wọn dádódó Ìkẹrẹ́. Wọ́n ti reject àwọn olè tó fọdún mẹ́rin ṣe bridge, àwọn olè tó kówó airport sápò, olè ni wọ́n. Wọ́n fẹ́ tábò ni o, wọ́n fẹ́ rábò. Má tábò rẹ o, torí Olúwa o. Jọ torí Ọlọ́run má tábò rẹ. Jọ jẹ́ káwọn amúnisìn máa bá tiwọn lọ. Ẹ jẹ́ ká kó wọn sẹ́wọ̀n, máa ṣẹ̀wọ̀n lẹ́yìn ìjọba yìí. Olè ni wọ́n, olè ìjọba former governor for former governor. Olè lórí olè. Olè lórí olè. Wọ́n ti reject wọn lẹ́kìtì. Wọ́n ti reject bá o. Wọ́n ti ní bàlùbàlù ní ti bá o. Wọ́n ní bàlùbàlù ní ti bá o. Wọ́n ti reject wọn. Reject wọn totally. 23 days to go. Má tàbò rẹ o. Má tàbò rẹ o. Dúró tìbò rẹ. Ogun amúnisìn gbúdọ̀ dópin. Ogun olè jíjà gbúdọ̀ dópin. Ogun ẹrú gbúdọ̀ dópin. Olè ni wọ́n. Ẹ wò bí ìlú wa ṣe dàbí ìletò. Àwọn gbéwìrì ọlọ́ṣà. Wọ́n ti ń fọmọ wọn rọ́pò àtọmọ ọmọ wọn. Wọ́n ti kẹ́rù, wọ́n ti kó bàbá, wọ́n ti kó ìyá. Wọ́n ti sọ gbogbo wa dẹrú ìjọba amúnisìn lẹ́kìtì. Ẹ jáde ká lọ máa dìbò fún Olúyẹdé ni òun ni mẹ̀sáyà tí ó gbà wá. Lógun amúnisìn òun ló lè gbà wálẹ̀. Olúyọdé ni kẹ́ máa tẹ̀ fún. Mo wà níbí báyìí ibi tí mo ti ń ṣe bẹ́rẹ̀ kí ní ìyàwó mi. Tí n bá ṣe bẹ́rẹ̀ àtọ́ mo ń bọ̀ lẹ́kìtì o, àjọ máa ṣe election yìí. Ẹ ti sọ fáwọn olè yìí kan máa lọ. Olè ni wọ́n, gbéwìrì ni wọ́n. Má tàbò rẹ o, dúró tìbò rẹ. Agbára wa èèyàn ó ju agbára àwọn tó wà ń jọba lọ. Agbára wa ó ju agbára àwọn tó wà ń jọba lọ. Àwọn tó ṣe bíríìjì kan fọ́dún mẹ́rin, lẹ́yìn wọn Wike ti ṣe bíríìjì 20. Olè ni wọ́n. Ẹ sá fólè, ẹsẹ̀ wọn ló kò, ẹ lùsọ̀ wọn ló kò, ẹ sá fún wọn, ẹ má bẹ̀rù, ìmọ̀ sá, ìmọ̀ yẹ, ẹ sá fáwọn olè, ẹ má tẹ̀ fún wọn o. Olè ni wọ́n, gbéwìrì ni wọ́n gbúdọ̀ lọ, ọba ò gbúdọ̀ lọ. Ẹ wò bẹ́rẹ̀ ṣe ń jáde wìtì. Mọ́ bẹ̀rù, mọ́ fòyà, àwọn olè tarí lẹ́nìí, àní rí wọn mọ́sẹ̀. 24 days to go. Sọ̀gbàjà rẹ̀. Rọ̀jà rẹ kò rẹ́dí olè gbúdọ̀ lọ.